immediately the same day, few hours after, or Tatonu looking for love. Oh no, what shall we go from? I need a little table. Who can go to the phone? You pass me your own phone, I don't know. Is your own? I can use it. Okay, okay. Double portion. Hear me. Lift up your tongue. The time is up. Agbara to je agbara. Oro, oro, oro. To be no wundias. Olorun eri lo jele. En to da ya to. En ti a o da to da yin. Olura pada wa. Iwo ni eleda wa. Iwo lo se wa. Iwo lo yan wa. Iwo lo se wa lobo. Iwo lo pe wa. A o pe ra wa. Iwo lo ni mo fe na yin se. A si wa gbo ibere. Iwo si ibe to ba na se o fi sile. E to ba na se o fi sile. Iwo lo ran mi ni se o. We need to watch your shame. We want to watch your glory. In the name of Jesus, go for order. Ilerio. Oh,